ó bá mi láyé ni ó lè mú ọmọ gé ṣe jù mí lọ ayé ló bá nù ẹ̀dùn ìgbà ti dé ọkọ mi báwo ni. Turn around. Ọ̀gá. This is báwo ni láyé ṣó wà. Mummy, kí ni nǹkan tó dé tó jẹ́ wípé every time she kẹ́mi nìkan lè máa ń ṣàdúrà fún. Ṣé kò ń ṣẹ̀yìn lẹ́bí mi ni? Tó bá jẹ́ wípé mi ò gbọ́njú mọ dáàdì ni, màá sọ pé bóyá níṣe lè gbà mí tọ́. Lábísí. Ó ṣe máa ń make a statement yẹn. Òun ni last born of the house. Mo yín méjèèjì náà mo jọ nífẹ̀ẹ́. Ẹ̀yin méjèèjì náà mo jọ ń kẹ́. Òun ló wà ní pẹ̀lú mi ni mo ṣe dúró títí mo fọwọ́ tún ẹ̀ ṣe. Tó bá wà ní náà máa ṣe fún wa ṣe tẹnu. Ó yá hàn bínú ọkọ. Mọ́mí. Ọmọ lọ́mọ yẹn o. Ọmọ láàrin rẹ̀ kọ́. Ẹdún mọ́mí. Ṣé ẹ̀gbọ́n kankan? Begin. Nǹkan kan ó mú ìdáná. Ẹ bọ̀dọ̀ tí ń gbọ̀rọ̀ kẹ́mi. Ara sista mi yóò continue. Ara sista ẹ̀ náà. Kí ló gbé sára? I can smell jealousy all over her body. Ṣé wà ó? Jẹ́ àbúrò mi. Ṣé mo tẹ́yìn lọ́bọ̀ mi bí jẹ́? Kí ni ẹ̀? Báwo bó ṣe ń bá mi sọ̀rọ̀ ẹ̀ pé ó sì. You see, wọn náà pọ̀. She says you smell of jealousy and I don't think that's outrightly wrong.